Ogo ni tomo ologo eni ba fe jomo ologo o ye ko mo irawo yi to ba waye ko mo ba adam jina ninu aye la nfogbon wi oruko mi ni alaja madinat alayo akole ti a fe so le lori o na ni akosejaye ayanmo kokanla mo ki gbogbo eyan lo lufe wa pata gbogbo eyin te subscribe sori YouTube wa gbogbo eyin te like eyin te comment ateyin te pe wa adupe pupo lowo yin olorun ba mi eledumare yo ba mi da ore to po yo ba mi da bo yin ni gbogbo igba le ma nse ladua pe ni gbogbo bi ti egbe yin ba tin nawo eyin na ma rowo na nbe iku ojiji oni to si yin ni igba to go yin ba de te fe logo yin lagbara eledumare emi yin o ni pa adupe pupo lowo yin gege bi mo si so ile aye yi o ye kiyan mo ayanmo to gbe wa saye o ye kiyan discover re kiyan le ba gbaye irorun nitori pe teyan ba discover re leyan o mo kileyan gboro se kileyan gboro je kileyan gboro mu nibo la ayanmo mi wa se Nigeria lo wa ni outside country se lu ta bi mi lo ye kin gbe ni abo ye kin jade sita iyawo ti mo fe fe nje yawo ayanmo mi ni nitori pe latara yawo orisirisi a ma sele latara oko orisirisi a ma sele nje eyan to ye ko ma se daada ni mi ni fe bi fara to ye koko ma eyan mara ni abi ni to je pe ko ja lada ni kan si elomi nbe to ba da nkan re si o ma succeed ti o ba fi lu enikankan to ba da nkan re si o ma succeed iwo to wa je yi pe ogboro ba eyan si lo fi lase yori o wa safara wi. You need to discover yourself. Only that is that time. Go and pray. Go and say, "Jaya, Yama, wo." You go be wasaye. Keke bi mo wa se so. Ako se jaya Yama ta fe so ne pare. Una ni ako se jaya Yama kokala. Ta masi levun. Keke bi mo se so. Mo so fun yipe. Ako se jaya Yama kokala yi. Ko ni dika so di tu o. Ni tori yipe exceptional oni wani no aye. Gbogbo enikeni. Abi omo ko mo. To ba tin lo akosejaye ayanmo yi to je 11 yi won ma ni emi sipaya gan ni tori pe master number aye ni eyan agbaye ni won exceptional de ni won ninu aye oju taye ni olorun da won si bi won gbe won pamọ dadan ni won ma han ni tori pe olorun lo fun alakosejaye ayanmo be ni won ko gbegbe won ko gbodo ma gbegbe si aye ti won nikan ni tori opolopo eyan lo ma reti lati odo won ti won ba si n se fawon eyan awon eyan awon gagagan awon na ma ri ona lo mo ogboro ma se nkan ti won nikan koda bi won fe ra so mo gboro ra ta won mi ti won tun lagbara koda bo se ounje mo gboro ma da nkan je ti won ba fe jeun won tun gboro ra fopolopo awon eniyan ko si gbogbo nkan ta ba fe se tan ba tin se leyi ola won si ma loke yo si ma lo la si elomi wa ma wo pe a o sogun owo ni ko sogun owo o se nkan to ba yan me o ba mo nitori pe o discover re elomi wa ma foju we elomi pe oni na pa ni o ti ma nana kuna ju ko le fowo pamọ on lo mo bo ba na be ilopo ilopo re lo ma ri pada be ni awon to ni ayanmo yi won o gbodo ma si ahun won o si gbodo ma da nkara won si bo se wa yen won gbodo se isesin awon eniyan won gbodo se isesin awon eniyan won si gbodo ma to awon eniyan sona latara oro enu ni o ati latara si paya nitori pe won ma ni emi sipaya pupo olohun ma nfi opolopo kan han won loju orun ni loju aye won ma lebun sipaya gan won ma ni mi si gan ninu emi be ni ebun riran si wa fun won erungba ti won nikan ko le gbe won debi kan won gboro ja won gboro je aja fun eto omeniya won gboro ma ja fata won niyan won gboro ma ja fara won nikan ti won ba nja fara won nikan won ni rogo yen lo ile fi ma re lomi ayanmo to da loyan wa wa ni won si ni mo gba ayanmo to dara wa a ni ti won si gbe mo ni mo gbe wa o si lagbara amọ mi rogo yi lo en to ye ko se o se nitori pe won gboro ma ja fun eto omo niyan ti won ba tin ja fe to omo niyan ti won si nlo ayanmo yen bo se ye ki won o lo o ma ma dun fun won ni won gboro ja fun eto awon omo niyan obirin won eyi to ba je obirin ninu won to si ni master number ta n so yi ko si bi to le de laye won a ma ri egbe si ni ko si bi to lo laye won a ma ri egbe si ni bo ba bo egbe bo egbe bo egbe won a tun ma ri egbe si ni nitori pe won ma ni emi sipaya to po gan
ama ti won ba tin se sara ti won se e to mo niyan ti won o je ewo ah won ma ri ogun won lo won ma ri ogun won lo lawon ti mo so yi be ni opolopo won aseyori won o si wa fun won lati ara mimo lati ara imo na bi ma so wi pe ki won wa imo lotun ki won wa imo losi imo lo ma gbe won doke laye eyi ti ko ba wa ni imo ninu won to ba je obirin ni ah yo mo di asewu awa ma doko kakiri to ba yi ba ti teyi ba ti ba se be ni won tun ri pore mi na tun ba se iru won le ma ri le asewo won wa yaya kuya nitori pe emi si paya tolorun fun won yen won lo lodi won wa da sewo kale even omi a ma ya gbewiri to ye pe awa ya ole latara yi pe imi si tolorun fun ko wa lo dada o lo lodi nitori pe olorun ma bu won ni emi isipaya won gboro je asaju nitori pa asaju ni won ninu aye won gboro si ajaju to je pe o ma to ni si ona olutosona awon eyan ni won ololorun da won wa sile aye aye ma nwo ran won o nipa ti dada leyi to ba je pe o fi aye re fun imo eyi to ba wa imo lotun to si wa imo losi aye ma nwo ran won dada eyi to ba